Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye. Tó bá sọ fún mi pé ó lè yẹn ó wò lára tó yìí màá nírọ́ ni o. So gbogbo yín tí ẹ wá sórí live chat lánàá, a lot happened on Instagram. So I'm going to tell my Instagram audience, to my non-Yoruba speaking audience, you just have to bear with me because I'm also live on TikTok. And you know there are some restrictions on TikTok. So therefore, me ní fi gbogbo ara tí yẹn sọ òyìnbó púpọ̀ jù. Ìwọ̀n tá bá lè sọ ńbẹ̀ ní tó kù, Yorùbá la máa. Hold on, guys. Oh, I did not even turn on the... I didn't turn on the TikTok. Anyway, our TikTok audience. Okay, we are live on TikTok as well. I'm so sorry. I didn't know that I didn't press the live button on TikTok. And I have the 3 gadgets, sitting right in front of me. So as I was saying, we were on Instagram for so long. Last night's show was almost 5 hours. And then to Instagram, if you remember last night, I was telling all of you, ara kò ń ṣojú lásán ló fi ń gbà nǹkan. Ẹ̀yin tí Facebook ẹ lè má gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lánàá, mo máa play gbogbo ẹ̀ pátápátá. Yes, I've turned on all my media handles. We're live on TikTok, we're live on Instagram, and we're also live on Facebook on Abike Jagaban Show. On Facebook, we are on Abike Jagasexy on TikTok, and we're also live on Abike Jagaban on Instagram. So as I was saying, last night we were there for like 5 hours. Auntie Annie actually came live last night. We called her into the show, and there were more revelations about this particular gold. I'm sure you all are aware as well that she has run to Esabod this morning again. Arasho has been to Esabod. The same girl who has been faking to be down, ó tún ti sá lọ sọ́dọ̀ Ẹ̀sádọ́gì láàárọ̀ yìí, ó tún ti lọ pa gbogbo rọ́ tó máa pa. Ó ti mọ̀ pé Ẹ̀sádọ́gì nìkan lára ẹ̀ gbàgbàkúgbà. And you see, one thing that most of you don't realize ni pé ẹ lè feel lé ni pé okay, ó gbá èèyàn kan tó súnmọ́ Àbíkẹ́. I'm sure ó ti gbá lára ẹ̀yìn ọmọ ewúrẹ́ tá pa ọ̀ náà. Ẹ kàn pretend ni. A ti gbá lára yín because ara ò ní limit. Tí ìyá yín fúnra rẹ̀ bá dẹrálẹ̀ á gbá dànù because òun ló ń wá láwáyé oníṣòro. Ara ń sìn bí ó ṣe ẹ wo ibi tẹ́ ti máa mọ leader, tẹ́ máa mọ olórí àti olórí burúkú lélẹ̀. Olórí wà, then olórí burúkú wà. Àwọn ẹlòmíì gbórí dání, ẹlòmíì orí burúkú orí òfò náà gbé dání bíi Ẹ̀sádọ́gì. Nígbà tí èmi àti ẹ̀ àjàrí tán bá bu tí mo feel pé bóyá wọ́n bully ẹ̀, mo máa ń pè scold ẹ̀. She confirmed it, and you read the messages between her and I a few years back, and I think that was about the only time we got talking over the phone. Ó sọ fún yín bẹ́ẹ̀ pé thanks for all you have been doing since 2019. Was I pampering her? No. I told her the bitter truth. That is me for you. When she scammed my person, thank God for the recordings. You all heard how I scolded her so bad over the phone. How I let her know pé wàá sanwó yìí, ibi tí olórí méjèèjì ti yàtọ̀ nìyẹn. I will not because ẹ má jẹ́ káwọn ewúrẹ́ wèrè, àwọn Ẹ̀sádọ́gì ìyá wèrè kan gbọ́pọ́n ti gbẹ́yàn kan nínú tíìmù mi o. You want to ask me pé yes, Auntie Annie is so very close to me. I'm not just treating her case as a trending issues. I've picked on so many trending issues online. You guys have never seen me done this before, where I will come back the 3rd, the 4th, the 5th, the 6th time. This is the only time you can testify to it pé Àbíkẹ́ ṣe case yẹn délẹ̀, because ìgbà mi máa kàn fi pé mi ò lè máa jáde everyday. Mo fi gbogbo nǹkan tó yẹ kí n máa ṣe lẹ̀ pé this very one, we need to create awareness for real, because if we fail to do it, globally this time around,
àmọ́ ẹni tó máa kàn àmọ́ ibi tó tún gbé olè yẹn bọ̀ ó lè jára lé yín ó lè jọ ọmọ yín ló máa lọ gbá ó lè já àwọn ẹbí ọkọ yín ó lè ṣe anybody and that is why tèmi ò ṣe jí sórí pókè ṣé pé ká sọ̀rọ̀ síta pé wọ́n gbá wa pé àrà gbá wa mi ò ṣe torí pé ó máa ń sọ pé big six my sister Jagaban kì í má kó fún the voice all of you the voice note ẹ gbọ́ it shows pé èèyàn lélẹ̀ I prepare my mind pé màá blog yẹ jágajága ara tó bá kọ̀ láti má gbé gold yìí lẹ̀ ojú ẹ̀ ni mo ṣe ń sọ ìhun tó ń pè lò lórí nìyẹn kò ṣe pé ẹ máa fẹ́ play kí nìyẹn ṣe wá máa gbọ́ nǹkan mi pé àṣọ ẹ̀ lè halẹ̀ mọ́ lẹ́yìn I gave it to her like we were online bí ìgbà tá ti bẹ̀rẹ̀ show ni pé ṣó fẹ́ gbọ́ o tó bẹ́ẹ̀ pé ìwọ gbóhun tí gbogbo yín lò lẹ́ni voice over mi tẹ́ ń lò is because I came out straight and direct on her pé come o ò lè jẹ́ gbé wàá gbé gòdè lè sílẹ̀ tí n bá jẹ́ olórí burúkú olórí ẹja kóté ni ẹni òfò ni tó fẹ́ fracalize ẹni á ti bàjẹ́ jù báyìí lọ. It was not even meant to come out like this, but I guess the other people that were with Auntie Annie were fed up of her. They wanted the world, everyone, to be alerted about the new scam that she's just done again. So I can't blame any one of them for releasing whatever it is because this cannot be treated indoors. If it could be treated indoors, I'm sure she would have paid the money since July. Tẹ́ bá pariwo lé kẹfọ mẹni tó tún máa wà lára yín níbi tẹ́ tí ń bora tákọ̀ tún lọ work up tún lọ bá àwọn yẹn pé àǹtí kinní kan ẹjọ́ ẹ̀yá mi àwọn ìyá tún máa rò pé àbúrò ẹni ni àbúrò ọ̀rẹ́ mi ni wọn ò ní mọ̀ pé ẹni gan ní nǹkan tó ń mú mọ́ra tó ń ká lára bọ̀ tí ò lè sọ síta àwọn yẹn náà àtúgbé gold fún wọn tún di another victim yes or no that is why ta ṣe gbọ́dọ̀ expose ẹ kí everybody mọ̀ nípa nǹkan tó ń ṣe yẹn ṣe understand. So I didn't cover her. I did what I have to do, but then ó jẹ́ ọmọ tí ó mọ̀rọ̀ ẹ mọ̀ pé nǹkan burúkú ni ké èèyàn má ní tìjú gbogbo ẹ̀dá tí ò bá ti ní tìjú èmi àtọ̀rẹ́ mi kan tá ti jà ní 2014 less ọ̀rọ̀ burúkú ni is because ó ti accept ara ẹ̀ bí ẹni ẹ̀sìn ẹlẹ́sìn àgbáyé ló ṣe ń sọ pé you can't shame the shameless tó bá wo rẹ pé prestige díẹ̀ kù lára ọmọlúàbí kù lára ẹ̀ tó yẹ kó dání ó ní sọ pé you cannot shame the shameless. So for those of you that were not on Instagram, what happened last night on Instagram was that Auntie Annie came online. I'm still going to bring her today before we now go to what Ara has done again with Esabod. You see, she believes so strongly pé Esabod being a notorious bully pé ó lè cover òun ibi tí yẹn náà tó ti gullible tó ti ponú tó ti pọ̀ dání pé èyí tó yẹ kó sọ tòótọ́ fún straight àwọn ọmọ ẹ̀ ń sọ fún lábẹ́bẹ̀ pé ìyá ó dà pé ẹ̀ gbádùn àwọn kọ̀ọ̀kan wà táwọn ọmọ tó jẹ́ ọ̀rẹ́ àwọn tí Ara ti gbá kò sí nǹkan tára lè sọ. Now nǹkan tára ń lò lọ́dọ̀ Esa wèrè ni pé tó sọ ní àárọ̀ yìí as at this morning again after we left Instagram last night ni pé òun fẹ́ sanwó yẹn tẹ́lẹ̀ òun bìlí pé òun máa rí owó yẹn tẹ́lẹ̀ pé but right now òun ò lè rówó yẹn kó lẹ̀ mọ́ pé because wọ́n ti drag òun, which was what she's been threatening with láti day one. Ṣé rántí pé day one tí mo ti kọ́kọ́ gbowó mo sọ pé àwọn ọ̀rẹ́ ẹ sọ pé ò ní san pé gbogbo style ló máa lò tó fi ní kó owó yìí lẹ̀. Not just that, ó wá tún wá lo scope ó ní gbogbo bí tó yẹ kóun ti gbaṣẹ́ ó ní gbogbo bẹ̀ ni àwọn tó ń blog òun tó ń expose òun ni wọ́n ti blog. Now I'm going to ask Ara one question. This gold, you stole it in 2024 July. It's been 10 good months. July, August, September, October, November, January, February, March, April. 9 good months. Ìwọ fún ara ẹ wọnú ọpọlọ ẹ pé gold tó jí. We started this live chat about what you did barely 2 weeks now. How come you have not made any effort to pay back the money whilst you were still having your audience, your business is going on well as you know, presumed lójú ara èmi kọ́ ìwọ ló rò ní ọkàn ẹ àwa ò rò bẹ́ẹ̀ because tó bá ń da fún ẹ tó wọ́n wọlé fún ẹ èmi ò rò pé yẹ kó bá rẹ̀ mi tó ti bá rẹ̀. The question is, before we brought it online, since Auntie Annie has been pressurizing you, begging you, demanding to have her jewelry back, why haven't you paid something back within the last 9 months? Question one, kó tó fi bojú lọ́dọ̀ Esabod. Before Auntie Annie, you had more than 30 people that you scammed between the space of 2017
till last year kó tó gba Tantieni, and they did not hide the things you did to them. They exposed you on kí lorúkọ ẹ̀ orí eye opener gba àwọn Jesus lover àwọn gbogbo wọn náà fi ṣẹ̀sìn ní 2017 bó ṣe sọ fún mi. Mélòó nú àwọn gbèsè yẹn ló tún san kó tó di pé agbé Tantieni yìí wá? Because most of them are the ones that has been sending me voice note of yours. They've been calling into the show saying, ara ò tí sanwó yẹn o, ara ò tí dá owó yẹn padà tí bá ṣe ń sọ̀rọ̀ yìí. Kí ló dé tó san? It's because ó ti mọ̀ pé eléyìí tí ó jí yìí, eléyìí tó jí yìí, ó mọ̀ fúnra rẹ̀ nínú ara rẹ̀ pé ó fẹ́ san, ó jí ní. Now, I'm going to bust your bubble, guys. You wouldn't believe that, Ara. Okay, let's do it this way. I'm going to open my Instagram. If you're on my IG, you see the people on Instagram audience, we're going to shut down after 30-40 minutes because I had more than 5 hours with you guys there. I need that device to... Oh, Sheyani. Okay, hold on. Ẹ jẹ́ ká padà sí orí Instagram. Instagram tá ṣe lálẹ́ àná. Mo fẹ́ kẹ́ gbọ́ bí onígòdì fúnra rẹ̀ ṣe pè wọlé lálẹ́ àná. Ẹ máa gbọ́. Àgbákò ọmọ gidi ni àràkárà ara òfò. Last night, tá ṣe last night ni. Òun mo sọ fún pé ẹ máa dúpẹ́ mi yín. Eléyìí ó lè yíyàn lọ́rùn. Tí ó bá séyàn kankan pẹ̀lú ẹ̀ ní hòtẹ́ẹ̀lì kó jẹ́yàn àti ẹnìkan tó bá fojú gan ní gbogbo kan tíyàn kó wa, ó lè yíyàn lọ́rùn kó pààyàn dànù straight láti jogún èèyàn. A kàn sọ story mi. Àwọn tó gba jewelry lọ́wọ́ wọn tán ti kú lẹ́yìn, ó ń deny ní olóhùn ò gba jewelry. Mo sọ fún jọ yẹn. Ẹ rántí pé mo sọ fún yín jọ yẹn lẹ́yìn tí mo fún yín voice note ẹ̀ gbogbo ohun tá a record yẹn pé mo sọ fún pé góòdì tó gbà lọ́wọ́ Dúpẹ́ lójú ayé ẹ̀dá tọ́mọ yẹn fi kú, ò dá góòdì yẹn padà fún àwọn ẹbí ẹ̀. Ṣé báwọn èèyàn máa gbọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí? Ọkọ ẹ̀ mọ̀ pé góòdì ẹ̀ wà lọ́wọ́ Ara. Even gbà tán ṣe wékìpì, tẹ bá gbọ́ speech tí ọkọ ẹ̀ make, ẹ máa gbọ́ pọ̀ kọ sọ pé there's one of ìyàwó òun wà kind pé there's one of ọ̀rẹ́ ìyàwó òun labroad pé tó gba jewelry ìyàwó òun bí tí ìyàwó òun kind dé pé títí tó ṣe ń sìn tó fi kú pé ìyàwó òun ò bá fi ṣe jà ó kọ̀ let it go, ó fi ilẹ̀ fọlọ́. Ara nọ́mbà wí olórí burúkú ọmọ olè yìí, òun náà ló gba góòdì lọ́wọ́ ẹ̀ yẹn sọ fáwọn ọ̀rẹ́ wọn pé ó gba góòdì lọ́wọ́ òun kò dá padà dọ́là. Olùṣọ́dẹ̀ lọ́bẹ̀ ó lọ ń kọ́ òkú ọ̀run àfaṣọ ẹ̀yà sí wẹ́wẹ́. Àwọn èèyàn wà lórí kíní bàyàntì ẹni. Mo fẹ́ kẹ́ tún kíní yẹn sọ pé ìgbà tó gba ìjọ́ tó gba góòdì lọ́wọ́ yín, ìjọ́ wo lẹ ló pè padà? 3 days after tó gbà lọ́wọ́ mi. 3 days after tó lò fún anniversary tó ṣe. Ó ti gbà ń gbà yẹn. Ó ti lò fún anniversary. Ó kàn tètè pè mí pé Anthony èlò ní góòdì yín ẹ̀ wọ̀tì. Wọ́n wá sọ fún pé mi sọ iye tó wọ̀tì pẹ̀lú tẹ́lẹ̀ bàbá ìjọyẹ tó rí mi. Wọ́n wá tún wá sọ fún padà. So ìsín ní ọkọ̀ mi wá lọ síbẹ̀ pé ó ti wà tó máa ti bọ́ abẹ́ tó máa ta. Ó ti wà níbi tó ti fẹ́ pọ̀ náà ló ṣe ń bi yín pé lóní góòdì yín wọ̀t. Kí ló kàn láti pè yín pé lóní góòdì yín wọ̀t? Ṣé gbọ́? Ó lè ní. Bó ṣe gba góòdì yẹn tán ló ń bi oní góòdì. Wọ́n ní ọjọ́ kẹta ló pé àwọn padà pé àtẹ́ni ẹ̀hún tẹ̀ fẹ́ bi yín pé èlò tí ẹ̀ ní góòdì tó ń gbà lọ́wọ́ yín yẹn wọ̀t. Èlò ló wọ̀t. Kí ló máa mẹ́yàn tíyàn yá góòdì tó ti lò tán ọjọ́ kẹta? It's either ó wà níbi tó ti fẹ́ pọ̀ nẹ̀ ọ ní nǹkan ló ń sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ àgbọ̀. Ó ti tà á. Bóyá wọ́n fẹ́ rẹ jẹ àbí ó fẹ́ fi kọ́bà iye owó kan. Àwọn yẹn wá fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ ní ṣípé. Ìgbà yẹn ló ti ta gold, ìgbà yẹn ló yẹ kẹ́ fúra. Instagram, are you live? Are we live there? Ó ṣe fún yín o, ó ṣe fún yín correct pàápàá. Ó ṣe fún yín o, Jenny. Ó ṣe fún yín correct o. Ó máa ráre ikú ni tọmọtọmọ ló máa fi ráre ikú because spirit ni kò lè jẹ ní kò lè jẹ kíní mi kò lọ owó tèmi ṣá kò sí nǹkan tó bá sanwó wọn tó sọ pé kò lè sanwó eléyìí ó máa san sẹ ó máa san bẹ́ẹ̀
kiri ni ó máa ṣọ́kù ni. òun kan ń gbọ́ báyìí ó ń gbọ́ orí láì ó gbọ́ bẹ́ẹ̀ ṣe ń fohùn yìí lẹ̀ kó hàn bí já. ó máa ṣọ́kù tọmọtọmọ ni tó bá sanwó góòdì ó máa ṣọ́kù tọmọtọmọ ni. ìgbà tó ti ń béèrè kí ni góòdì yìí wọ̀ tàǹtẹ́nì ló yẹ kẹ́ ti sọ jí ṣọmọ yìí ló nǹkan fún yín ni. náà kẹ́ gbogbo bá ti ṣe pé fún mi ìrònérò ó mọ bá títí ń sì lọ́rọ̀ góòdì. ó mọ bá títí sọmọ ẹ̀ máa parọ́ fún mi máa parọ́ fún mi máa parọ́. ṣe ń gbọ́ ṣe ó ti tà á ti pẹ́. kó tí mo yí pé òun gbọ́dọ̀ lò góòdì ẹ̀ pé máa bèrè pé gbogbo ìyẹn tó kò ṣe ó rẹ̀ pé kò ṣe fọ́tò ṣe fún ẹ̀dì ó sá ni pé tó o bá ṣe fọ́tò ṣù tì ó nǹkan tó parọ́ fún ní pé máa bèrè pé ní góòdì wà torí ẹ̀ lára ìdè ṣe sá tó ṣe fọ́tò ṣù tì ó nǹkan kò sí góòdì tó máa lò sí. so ìgbà tó yẹ kó ṣe fọ́tò shoot yẹn kẹ́yìn fi ń bí pé kí ló tó ṣe fọ́tò shoot mọ́ tó ní kó òun oṣù mélòó ní ìgbà yẹn sí ìgbà tó gba gold. ó ti pẹ́ síra wọ́n ti tó bí 5 months síra wọn. gold ti lọ torí ẹ̀ lẹ̀ ṣe yóò gbogbo ayé ló yẹ kẹ́yìn tí insist pé ó tó o bá ti ṣe fọ́tò shoot yẹn lọ́sẹ̀ yìí mo fẹ́ fojú rí gold mi. ikọ́ ti sọ fún yẹn. ẹni gold púpọ̀ nìyẹn o tẹ́ fi kan lẹ̀ 5 months 5 months. dúdú òun àìló òun ò tí ì lo àtẹ́yìn nǹkan yíwá ìtàkùn sí nǹkan tó ṣe òun ayá fọ́tò fún mi ó ti ta àti july. ẹ máa gbọ́ o. ó ti ta láti gbà yẹn july yẹn ló ti ta ìgbà tó bí sanibásítì tán ló ti mọ̀ pé nǹkan báyìí ló máa fi ṣe. ṣe gbọ́ ẹni tó ní góòdì ló ń sọ̀rọ̀ yìí o. sẹ́ẹ̀tì méjì ló fẹ́ gbà lọ́wọ́ yín tẹ́lẹ̀ ó tún béèrè sẹ́ẹ̀tì mi. ti ṣe fún tíráàkì yẹn tán wọ́n náà tẹ́lẹ̀ tó bá mi sẹ́ẹ̀tì àdúgbò àdóbi ọmọ yìí fòkù sẹ́nu. ó ní ẹ tún bá mi send another set. sọ bẹ́ẹ̀ fún mi. another full set ó ní kẹ́ tún send ẹ̀. ó ní kí n send another one títí àárọ̀ ọjọ́ kejì ló fi sinmi máìdì mi kàn sí pé kí n má send ẹ̀ ṣe gbọ́ títí di àárọ̀ ọjọ́ kejì ló fi ń bi yín pé àníkẹ́ bá mi send another set. aṣọ tó ń fẹ́ wọ̀ aṣọ mẹ́ta ní kíní kan èèyàn kan tó promise ń gold nísìn gold èèyàn kan ládùúgbò wọn pé rà ìpò travel. ṣe gbọ́ another set. ó fẹ́ yá gold mi ó fẹ́ gba 2 full set. tó ẹ pé ẹgọ ogun ni torí ẹ̀ ló yẹ fagídí wá kó yẹn rígì ẹ̀ wọ́n fún lórúkọ yín ni kò lè jójú lásán kẹ́ sẹ́ndì sẹ́ẹ̀tì méjì lẹ́ẹ̀kan náà. full set. orí ló yọ yín. ó ṣe wà yìí tí ìyá ẹ̀ bá ń fò kiri tó bá ń fò kiri eléyìí ó máa pọ̀ sẹ́ ó ti ń ṣe fáwọn èèyàn sweat mi ni mímọ nǹkan tó jù mí rí àdíkẹ́ láti 8 àárọ̀ mi ṣẹ̀gbọ́n lẹ́sìn lẹ́nu bí iṣẹ́ yìí. I know. òun ṣe nǹkan tó wà yìí sí fún yàn bọ̀bí ṣé kí n lè tẹ́gbẹ́ kí n ra nǹkan tó wù mí ní 7 days a week n fi ṣiṣẹ́. ṣé ó easy ni olórí gbọ́dọ̀ wà jókòó síbi kan àpọ̀ dédé gbà nǹkan lórí mi ṣé mi tọwọ́ ìyá láyà àgbà bá ńlá ẹ̀ èmi sọ tó bá ti fún mi kó ó máa ṣòfò tọmọtọmọ ni ó máa ṣòfò gan ọmọ ẹ máa parẹ́ mọ́ lójú ni góòdì mi ẹgbẹ́ máa fún ó máa ṣòfò tọmọtọmọ ni. ó ti ta ilé ìjìnà o àtẹni àníkẹ́ bá dúpẹ́ pé kò fi bẹ́ẹ̀tì sí yín lọ́rùn lójú oorun ẹ lọ́sùn pèlè lè ló tẹ̀lé ó lè strangle èèyàn ọmọ olóṣì tó máa stage kú èèyàn tó máa ní ìyá òun kọsẹ̀ ní láti gbé wọn ní àtàtàkì ọ ilé ẹ má dúpẹ́ ó lò fún yín wọ́n fún lórúkọ yóò gbórúkọ yín sórí àtẹ ní confirmed ó fẹ́ gba sẹ́ẹ̀tì méjì lọ́wọ́ èèyàn kan ó kú pàpàgbà náà ó ta yẹ ríǹgì ẹlẹ́ǹkejì. ó máa ń parọ́ fún mi ẹ òun rò bóyá kí ni bàbá ṣe kí ni what kí ló sọ 3 days after tó ṣe kí ni ẹ kò dídí pè ní tó ṣe gbọ́ tó sọ pé tó wọ́ọ̀tì báyìí ó kọ̀ jà gòdì ó kọ̀ lọ́wọ́. tó bá bóyá sọ pé kí ni góòdì tẹ gbé fún òun yìí wọ́ọ̀tì tẹ́yìn dẹ̀ dá lóhùn ó kọ̀ kúrò lórí aago ni. ó kọ̀ kúrò lórí fóònù ẹ ti mọ̀ pé ó ti wá sí ọ̀dọ́ ó negotiate lọ́wọ́ pẹ̀lú èèyàn kan iye yóò dẹ̀ sọ káì. ìsinmi ṣe gbogbo last week mi sọ pé òkè wọn ti ní mi ló pè mí láti béèrè lọ́wọ́ mi pé ló pọ̀ gbogbo àti ìròjọ́ lórí kíní ẹ̀ lọ́jọ́ yìí wọ́n ti ìbéèrè ń fẹ́ wọ́n ti. ṣẹgbọ́n. ìgbà tó dẹ̀ tún máa kó yẹ ríǹgì màrótò náà same thing náà ó kàn náwó ni wàṣà ẹ̀jẹ̀ sáré wọ kíní. no tó tẹ̀ wá rí yẹn kò tẹ̀ wá náwó fún yẹn because àwọn yẹrin sin kó lọ sí ìjọba place pọ̀ mi ìgbọ́n mi ìmọ̀ kan ti fẹ́ wọ̀ mi kò yọ yẹn fún pé kó lò pé tó bá ṣe dé máa gbà nǹkan mi lọ́wọ́ ẹ̀ because eléyìí ò tún kú sí ẹ lọ́wọ́. kí ló dé tẹ yọ fún pé kó lò àǹtí ẹnì. òun ló sọ pé kí n jọ fún òun mú kọ̀ọ̀kan wá àwọn ò lè mú lòun máa dá padà òun máa fún yín kan ṣe bí ẹgbẹ́ kan náà lájọ wà tí wọ́n fẹ́ sọ pé ìgbà tí ọmọ Davido
ń ṣe bẹ́ẹ̀dẹ̀ yẹn tí ó lọ yẹn sẹ́ẹ̀tì Maroto kan sẹ́ẹ̀tì àti bracelet kan òun ló lò pati bísí tó ṣe pati Chicago tó wáyé ṣó mo rí pé mi wá wò pé ó wà pẹ̀lú mi ó rọ tó mọ́ mi báyìí kíní kan mi ṣàpín yàrá àti bracelet yẹn kó lò mọ́ gbẹ́gbẹ́ mi ló wà níbi òde gbé lọ pàṣẹdé láti ẹgbẹ́ padà sóòtẹ́ ẹ̀bà tó ṣe ní nẹ́ẹ̀sì ti máa gbọ́ àǹtí ẹ̀nì ẹ jẹ́ kóun máa polówó máa bẹ́ẹ̀ yẹn padà mi ní ara ṣó tí ó wẹ̀ mí tí ìbọn rẹ̀. So yàtọ̀ sí Maroto earring tó hold on Anthony yàtọ̀ sí Maroto tó gbé tó jí mọ́ big set yẹn ẹ tún fún ní set mi tó wọ̀ lọ sí pati táwọn Davido ṣe yẹn. No kò lè ó lò pati kan tó ṣe ń Chicago sọgbà tó lò pati tó ṣe ń Chicago tó ṣe tó wá bá mi yẹn bá tẹ́lẹ̀ jẹ́ kóun máa kó lọ tóun lọ lo pati àwọn Davido níbo ní bá mi kó tó wẹ̀ mí tí gbà ní ìkíni nígbà mi kó bí jà pẹ̀lú orúkà pẹ̀lú aago mi jàgbá ní ọwọ́ ẹ̀ ni. àtòrúkà àtàgò àti gbogbo ìbí ojú kó sẹ́ẹ̀tì mi. ṣé ń gbọ́. ṣé ń gbọ́. ẹ̀bùn ó ti wọ̀ ó tún wọ another one lẹ́yìn tí ó kó méjì lẹ̀. ẹsẹ̀kẹsẹ̀ mi gbà ní hòtẹ́ẹ̀lì lọ́wọ́ ẹ̀ mi gbà ní ọwọ́ ẹ̀ bá mi kó gbàtí wọ́n gbà lọ́wọ́ ẹ̀ ó wọ́n aṣojú bá kó wọ́n wà kóòdì bá kó bí ní bá mi kó tọ́wọ́ ẹ̀ ní ti gbà á ó fẹ́ pa mí òrùka méjì àti aago àti sẹ́ẹ̀tì ẹ̀ màmá tó kẹ́ pé tí wọ́n máa rà á sí yàrin àti bracelet yẹn almost $1,000 naira. ó fẹ́ tún kó yẹn lọ. so yàtọ̀ sí Maroto tó ti kọ́kọ́ kó lọ tó sọnù tó sì sọ pé òun máa wá yàtọ̀ sí big set yẹn eléyìí tẹ́kọ̀ọ́ ya tẹ́ gbà lọ́wọ́ ẹ̀ yẹn ó tún ní gọ́ọ̀tì láti tiẹ̀ lè wọ̀. Èjì ó dún sọ́nà fún mi báyìí wọ́n ní ilé ìkó síbi tó ń kó lọ ẹgbẹ́ máa gbà ní ọwọ́ ẹ̀. another one. kò bá di mẹ́ta báyìí. kò bá di mẹ́ta mi gbà ní ọwọ́ ẹ̀ mi gbà ní bíbí bá mi kó. àtẹnu ń lò gan fún yín náà ni because on a good day kò yẹ kẹsì ẹ̀jẹ̀ kó wọ̀ láti bíbá sí ẹnu ọ̀nà débi pé tún jẹ́ kó wọ̀ lọ ṣé dandan ni kó wọ̀ nǹkan yín ni. no ó wọ̀ lọ pàtí ẹ̀ mọ̀ pé kò lè dé. ta ló ń ṣe nǹkan pàtí tó wọ̀ lọ yẹn ká lọ wáyé ta ló ń ṣe nǹkan pàtí tó wọ̀ lọ. ẹ̀jẹ̀ máa sẹ́ẹ̀dì ẹ̀ sí ẹ̀. mi ò ríro eléèrí láyé mi rí o. ẹ má jẹ́ pa fún yín oògùn lọ́mọ yẹn lò fún yín o ọlọ́run ó ti ṣèkíní ó mu jẹ ó ṣèkejì ó mu jẹ ó wá tíra ẹ lẹ́ẹ̀kẹta pẹ̀lú yín ọmọ tó lóun ò yá nǹkan rí yìí ẹ fún èmi ní fọ́tò pátí tó wọ̀ lọ ibi tẹ bá dé yẹ bójú ìyá ẹ jẹ ní a ò ní ẹ má wò ó ṣe fún mọ́. tó wá rí èjì ìwé mọ̀ kó tó wá ṣẹlẹ̀ ìyẹn náà ó ti lójú tó bá dé pé ó máa kú fún mi ọmọ yìí ó ṣe tún sọ fún mi gbà àtẹ́nì tó bá di Monday jẹ́ kóun lọ wọ́n bẹ́ẹ̀ di ọmọ Davido ló wá di Monday òun á sẹ́ǹdì sẹ́ǹdì Monday ló ṣe máa kúrò ní Atlanta tó lọ òun máa sẹ́ǹdì ẹ̀ mí ní ìlú wọ̀d mi kò jágbà lọ́wọ́ ẹ̀ ṣíṣe jágbà báyìí ó wá ṣojú bá kan mi ní bá mi kó pẹ̀lú òrùka mi ní jágbà ní ọwọ́ ẹ̀ mi ló wá tún gbélé lọ mi ní sẹ́ǹtì mi ìdígbà lọ́wọ́ ẹ̀ mi ní apààyàn ní ẹ̀ Can you imagine? ṣe gbọ́ báyìí ó ga o kò bá kó gbogbo ẹ lọ èmi ò ríro ilé láyé mi rí o wọn ní òrírú nǹkan báyìí láyé èèyàn mi ò rí rí kò bá tún kó yẹn lọ bẹ́ẹ̀ just like that. tó bá jẹ́ pé mi ìyarí kanlẹ̀ fún lọ́jà pé mi ìdìbò sílẹ̀ because ó ti ṣèkan fún bẹ́ẹ̀ bí kò ṣèkan fún mi rí pé mi ì tí ì rí tọwọ́ ẹ̀gbà èjì màá tún ìyá màá ní máa dá padà fún mi. olórí burúkú kòkó Maroto yarí nílẹ̀ kòkó sẹ́ẹ̀tì lẹ̀ ó ní gọ́ọ̀ tó tún wá wọlé kẹta lọ sí patí pẹ̀lú aago yín pẹ̀lú òrùka méjì kò bá tún kó yẹn náà lọ ṣe kẹta. ó ní kí n jẹ́ kóun kò lọ́ bá dọjọ́ mọ́jọ́ òun á lọ méèlì padà sí mi náírà ṣò gbogbo ògbé ilé iṣẹ́ bá mi kó nǹkan mi àgbíkẹ́ tó bá ti ṣe jágbà lọ́wọ́ ẹ̀ mi jágbà lọ́wọ́ ẹ̀ bí ọmọ òkókó ni ó wá dúró ó wá kákó wá wojú mi báko ibi bá mi dé nǹkan mi. wọ́n sọ bẹ́ẹ̀ èèyàn kan tó wà bẹ́ẹ̀ sọ fún mi wọ́n lè jágbà pé embarrass ẹ̀. jágbà ní ọwọ́ ẹ̀ ní bá mi kó tó bá pè yàn lọ ìgbà tí ra yẹn bí almost $8,000 sí mi rà. ṣé ń gbọ́ ṣé ń gbọ́ abẹ́ gbọ́. ṣé àǹtí ẹni ó mọ̀ kó lẹ́tí òye máa gbà lọ́wọ́ àwọn àti tuntun àwọn rálì gbogbo wọn kò ní lè gbà ó ń fi orúkọ tẹ̀yìn lẹ̀ ní Àjàó ẹ̀ lẹ́yìn ẹ má bínú sísà mi Àjàó ẹ̀ lẹ́yìn. ẹ jẹ́ ẹ sọ fún tútù fún fẹ́ẹ̀sì tó débẹ̀ tó máa fẹ́ gbà pọ̀ lọ́wọ́ tútù ló fẹ́ fà tútù fún fẹ́ẹ̀sì débẹ̀ rárá tútù fi bẹ́ẹ̀ mo jẹ́ra tútù á gbé ojú sókè ẹ̀yin náà dẹ̀ ń gba nọ́ńsẹ̀nsì àti ẹni olóyà mi lẹ́nu o ẹ̀yin ò ń gba nọ́ńsẹ̀nsì ẹ̀yin ẹ kóòdù ìjà tútù lọ ni mò ń sọ fún yín. tútù ò ní gbà pẹ̀lú ẹ̀ láìláì tútù ò ní gbà
tó gba gbọ́ nọ́ọ̀sẹ̀sì yẹn pẹ̀lú ẹ̀ ṣé wọ́n dìgbà tó gba sẹ́ẹ̀tì mi yẹn ikọ́ ṣẹ̀ ló fẹ́ gba sẹ́ẹ̀tì lọ́wọ́ rálì náà ikọ́ ṣẹ̀ ló fẹ́ má gbé dọ́dọ̀ rálì ó fẹ́ gbà lọ́wọ́ rálì tí bá parọ́ pé náà jẹ mí yá mi ní má gbé dọ́dọ̀ rálì mi ní àṣírí ẹ̀ jẹ́ gbogbo lọ́dọ̀ tèmi máì tí gbèdé gbogbo bẹ̀rẹ̀ nǹkan ti sọ. jẹ́rìí rálì abojú ẹ̀jẹ̀ ìyá ti yẹ̀yẹ́ ti pẹ́. ẹ kẹ́ ẹ sọ fún tó bá jẹ́ pé rálì ló gba kí n lọ́wọ́ ẹ̀ á ti débẹ̀ aráàlídá ti dẹ́kun àwọn fọ́ pẹ̀lú rálì yìí ó mọ̀. á ti dẹ́kun ẹgbà kan ti sọ fún ẹgbẹ́ rálì nǹkan tó ṣe fún mi. kó má tiẹ̀ lè wojú pé yàn kan báyìí lòun ò lè já nǹkan lọ́wọ́ ẹ̀ tí wọ́n ṣe pè fún ni. tó bá gbé nǹkan tó ṣe fún mi aráàlídá ti dẹ́kun láti ìbí kejì ẹgbà kan ti sọ fún yín rálì wọn fọ́ pẹ̀lú ìyá wèrè kan rálì kó lọ́bìnrin rálì àbí tó sọ pé òun máa jáde òun máa ṣe láìpẹ́ rálì. ṣé ń gbọ́. ní rálì àbàtà yẹ ẹ̀jẹ̀ oníkó lọ́bìnrin tí rálì jẹ́ ṣìkàkó ó máa bá sáyé ni. bóyá ẹ jẹ́ ń pọ̀ sẹ́ńbẹ̀ yẹn bóyá ẹ̀yin míì ẹ gbọ́ ẹ wò lálẹ́ àná so gbogbo bí tá a bá dèrè lánàá lórí Instagram lálẹ́ we were there till almost 5 a.m. this morning with almost 1,000 people online till this morning 5 a.m. so apparently lẹ́yìn tó ti ta góòdì kìíní ó ti jẹ lọ ó retí káàntì ẹ ní ìfokùn sóhun lọ́rùn àbí kán máa béèrè wọn ò fún lọ́rùn dọ̀yìndọ̀yìn bọ́n ṣe ń béèrè àǹtẹ́nì sì ń fojú èèyàn gidi wò pé ó máa gbé wá bó ṣe ń sọ yẹn kú iyì àǹtẹ́nì tó sọ oṣù márùn ti lé ó ti lé lóṣù márùn apart from the first set tó gbà ó gbé Maroto earring lọ as well. Mo sọ fún yín pé Maroto earring, not just the full set that was trending everywhere. After that one, ó tún gbé full set ló tó jẹ́ Maroto. Lẹ́yìn tó wá gbé Maroto yìí lọ, ó ti yé yín tí mo fi wọ̀nyí, earring ńlá yìí, ẹ ti rí. Lẹ́yìn tó gbé gbogbo àwọn ilé lọ, tí kò ìkólẹ̀, náà sọ pé ó tún fẹ́ lọ sí party ọmọ Davido, òrùka méjì, ó wọ̀ sọ́wọ́. Bracelet gold ó gbé earrings wọ́n ní bó ṣe dé láti party tán tún lọ ló fẹ́ máa gbé yẹn lọ pé wọ́n bá yín kówó òun fẹ́ sáré wọ̀ lọ sí party ọmọ Davido wọ́n ní báwọn ṣe grab ọwọ́ ẹ̀ ní pé bá mi gbé nǹkan mi méjì tó yá tí ò tí kò lẹ̀ fún mi dìsín the full set and this earrings mi ò rí gbà lọ́wọ́ ẹ̀ ó tún fẹ́ kó mi lọ ibẹ̀ ni mo ti wá sọ fún àǹtí pé ó dà pé ẹ get nǹkan tó ń ṣẹlẹ̀ and I mean it, I'm gonna stand on it. You see, tí o lè bá ń ro lójúlé kan kógó tán padà wá nítorí pé wọ́n tẹ ilé yín sójú fá òun náà fi wọ́n ọmọ àmà para bí àfi tán bá ró lé yẹn tán bá ro gbẹ. Ẹni tó bá jẹ́ Yorùbá dáadáa nù yín ló máa mọ̀ bóyá ara àwọn panelists tá a gbé wá sórí TikTok. I will allow some of them to talk. Perhaps you will understand what I mean by tí wọ́n bá náwó ẹ̀ fún lè bó bá ṣe ń ra mọ́tò tuntun náà máa padà gbà bó bá ṣe ń ra nǹkan kan náà máa dá ẹ lọ́nà náà máa gbà lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ ni ó lọ forúkọ àǹtí ẹ níwọ̀n. Thank you for that gift, Maria Ajifo. Ó lọ forúkọ àǹtí ẹ níwọ̀n ọmọ yìí ò ní any remorse tó bá jẹ́ pé ó succeed láti gba the second and the third and the fourth one. I bet you gbogbo ẹ̀ ló máa ta dànù tí a ní rí kankan bẹ́ẹ̀. Because ẹ gbọ́ ẹni tó sọ̀rọ̀ yìí pé ìgbà tó kọ́kọ́ fún ní full set kó tó wá kó Maroto earrings l'hotel. She actually demanded for another full set the next day. The moment she received the first one tó ń trend kiri yẹn set oní panel line. Wọ́n ní ó tún wá pa àwọn jọ́ kejì pé aṣọ méjì lòun fẹ́ wọ̀. Pé Nikki àbíkẹ́ ọlọ́yàn kan wà ńbẹ̀ lọ́dọ̀ wọn ńbẹ̀ tí ó fẹ́ yá òun ní gold pé bọ̀ ẹni yẹn ti travel pé so káàntì ẹni resend another set kó pé méjì wọ́n ló wá ń fi fóònù lé àwọn káàkiri gbogbo báwọn ṣe wà ń bíṣẹ́ ló sọ pé ẹ ti send set kejì yẹn aláṣọ méjì ni mo fẹ́ wọ̀ àgbákò yẹn ò bá pọ̀ jù báyìí lọ gbogbo ẹ̀ pátá ni kò bá gbéra mọ́ àǹtí ẹni lọ́wọ́ gbogbo ẹ̀ pátá. Thank you, Oluwatoyin. She wouldn't have been able to recover any of those things that girl, requested from her.
a mọ̀ pé méjì ti lọ bọ̀ tó bá jẹ́ pé wọ́n gọra wọn wọ́n gbé kẹta fún ó tẹ orúkọ wọn síta ni ó tẹ sórí gbá láti gbé fáwọn olóògùn ẹ̀ mo tún sọ fún yín olè tọmọ yìí ń jẹ́ ò kì í ṣe ojú lásán ìwọ̀n tẹ́ ó mú mi yín tẹ́ rí mi tí mo jókòó tí ọ̀rọ̀ ẹ̀ mi ò ráyè kéèsì èèyàn báyìí o mi ò kì í ṣe o I am not a paid blogger. I am not also monetized on any of my pages, on any of my media network. I've never had to earn a dime there. Bẹ́ẹ̀ yáṣọ mi ò máa yáwó kiri mi ò bára mi lójú jẹ́ àwọn ẹlòmíì máa pè mí pé AJ we haven't seen you in 3 weeks in 1 month mo ti wà lórí Instagram yìí sìn àtọdún mẹ́ta mi ò tẹ kíní bẹ̀rì mi ò kí ń wá síbẹ̀ bẹ́ẹ̀ mo mọ̀ pé ó ń ṣẹlẹ̀ fún yín bẹ́ẹ̀ but it's because mi ò ráyè mo kàn bí Ọlọ́run pé káyè wà of course it would have been so much fun coming out you know to interact with some of my lovers some of my fans there but me ò need that ample time ni so for me to have taken up this case not because I am in dire need of anything or no recognition ìyálà yàrá mo gbọ́ tó ń sọ lọ orí kíní pé Àbíkẹ́ fẹ́ fòun chase clout ni but mi ò mọ̀ bóyá àwọn olè ní bàbá ẹ̀ máa fi ń chase clout àbí ìyá ẹ̀ tóbi mo fẹ́ kẹ́ bá mi sọ fún pé ńgbà tí mo mọ́yìn Àbíkẹ́ tí ń wọṣọ pé ìwòwò làkàrà ẹ̀ ń sùn lọ́jà àtòun àti yálà yá ẹ̀ tó ń lọ sọ́dọ̀ ẹ̀ kò dẹ̀ dìgbà tàbíkẹ́ bá wá sáàrin ọjà lórí social media kábíkẹ́ tó wà òkè kó tó jẹun kó tó feed kó tó san bills nílùú òyìnbó èmi ò lọ́kùnrin tó ń bá mi gbé mi ò dẹ̀ fólè kún bí títí ẹ̀ ìwọ tán ló sọ pé o ní followers mo sọ fún ẹ pé ibi tó o ṣí yẹn o ṣí láti máa fi jalè ni you are not running any form of event planning you are only using that platform to cover up for your crimes gbogbo crime tó ń ṣe ń bẹ̀ yẹn tó ń commit lórí IG kíní event Arasho event and party yẹn Abiola Oríṣìlẹ̀ ń ṣe event and party o kò jẹ́ ojú ara ẹ̀ rí kò bá rẹ̀ lójú rí àwọn ìyá aláìyá ẹ̀ tó bá ní the blog a gbọ́ pé wọ́n jalè wọ́n yá nǹkan káàkiri báyìí that is to tell you pé ìwọ wà ní the only way ṣó mọ̀ pé kò ń ṣe ara blog ló fi bẹ̀rẹ̀ I think it is ẹ̀rọ mi létí kíní kan tó fi bẹ̀rẹ̀ ó máa ń taṣọ ìgbà yẹn ló kọ́kọ́ scam àwọn èèyàn lọ she now changed the name from am I right ó change orúkọ ẹ̀ ní bí kíní kan DFF àbí kí ló ń jẹ́ tẹ́ bá rán Titi Fashion thank you that was the first name tó lò láti fi scam general public by the time you got casted you now went back to re-strategize change your name so that some of the victims that you scammed with Titi Fashion would not be able to locate you. You now started scamming new set of people on Arasho event and parties. What about the people you were holding whilst running that Titi Fashion? Some of them are still looking for their money, still searching for you. Some of them have left you to God. So only gidinye o scam àwọn kan under the banner of Titi Fashion. You have absconded. O tún lọ ṣí Arasho event and party. O tún bẹ̀rẹ̀ sí ní scam àwọn èèyàn. Tó bá tún lọ ṣí mi, wá tún wá new set of mugun àwọn victims mi. Mi ò rí irú ẹ rí. Mi ò rí irú Ọlọ́run rí, mi ò rí irú ẹ rí. Olè gidi, ọ̀gbágbá, abaniláyé jẹ́. Àwọn obìnrin ẹgbẹ́ ń fi gold wọn ṣe investment. Àwọn èèyàn ra gold bars nísìn. You think they just want to keep it in the house? No. Wọ́n invest ni. So that Ali appreciate in value in future. So they can get some profit over it. Not because they want to show off. Ìwọ òun lọ yá gold with sole intent of scamming them, swindling people. Oh, mọ̀ you were going to swindle Auntie Annie. For you to take the first set, oripatẹ́gùn fẹ́ sí wọn béèrè wọn fún ẹ lọ́fun o kò gbérò kan fún wọn wọ́n dẹ̀ gọ́ bí pé wọ́n ti mú ẹ ní àbúrò. Ó padà lọ ó gba ẹlẹ́ǹkejì ní hotel ó tún gbérò fún wọn ó tún dé lẹ́lẹ́ǹkẹta ó tún wá wọ bangu ríǹgì méjì tẹ̀lé wọn lọ party bẹ́ẹ̀ ṣe dé ó tún fẹ́ gbé yẹn rọ́ ó fi party Davido cover face. If she had not shouted on you, yelled at you, tán láwọn snatch ẹ̀ tán sọ́nsìn.
perhaps that would have been long gone as well. So ṣerú ẹ ló yẹ kó máa pera ẹ ní blog. Bíyàn bá wà nú ilé èèyàn tó bá ń jẹ̀bà, ó sàn ju kájọba olè lọ. Ọba olè gidi ni wọ́.